tó ìbọn ọlọ́run olódùmarè ọba tẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ foríṣàgbèjì òkìrì bíi ti ọba tí ń pọjọ́ ikú dà ọba tí mọ́jọ́ ikú olúwo ọlọ́run ọba àwọn ọba ìlàfíìgbò kan lẹ̀ mójúbà yín o. Mo kí gbogbo ọba lọ́ba nílẹ̀ Yorùbá, mo kí gbogbo ẹ̀hún, mo kú òótù òjìrè pátápátá, ìbọ́kùnrin ìbọ̀bìnrin bọmọdé ìbàgbàlagbà. Èmi ọ̀jẹ̀ tọ́lá yín náà rèé, tọ́lá ọ̀jẹ̀ náà rèé. Ọmọdé ìsíni mímu ò tí ì mọdẹ ti ṣe àgbè ìsíni mímu ò yọ̀rọ̀ lọ́rùn. Ṣùgbọ́n nítòótọ́ mo kú ọ̀lọ́mọ àgbékọ́rùn nínú inú oko nínú ká sọ̀rọ̀ ká pèdè ká fakò mú òkun yọ. Mo kí gbogbo ládéládé nílẹ̀ Yorùbá, mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo àwọn ọ̀tọ̀kùlú nínú ìlú. Mo kí yín, Olódùmarè á wà pẹ̀lú gbogbo wa gbogbo bíi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá ti ń fẹ́ dé. Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ gbọrọ bí ọwọ́ aṣọ. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé nínú ìkànnì yìí a gbé ètò yìí kalẹ̀ láti máa ṣàlàyé àwọn kókó àti àwọn kókó àbí àwọn nǹkan míì tí tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí ò yéra wa tí a máa ń sọ léyìí tá a máa fi ń tàbùkù ara wa tàbí tàbùkù ẹ̀sìn míì nínú èdè tàbí àṣà Yorùbá. A gbé ètò yìí kalẹ̀ láti máa tan ìmọ́lẹ̀ sí àwọn òkùnkùn, láti máa tú àwọn èdè tó ta kókó láàrin àwọn ọmọ odù tó dá ìwà tó máa mú wa, tó ń sọ wá di ọ̀tá ara wa, tó mú àìnígbọ́ra ẹni yé tó ń mú ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ odù tó dá ìwà náà. La gbé ètò yìí kalẹ̀ fún. A gbé ètò yìí kalẹ̀ láti máa ṣe ìtẹ̀síwájú fún ìmọ̀ àti ọgbọ́n ẹ̀sìn àti ìṣẹ̀ṣe Yorùbá ni. Olódùmarè wà pẹ̀lú wa. Gbogbo ẹ̀yin tẹ́tí subscribe sí channel wa ní YouTube wa, mo kí yín, ẹ ṣé o. Olódùmarè á tún máa tẹ̀yìn náà síwájú. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè ẹ ò ní jábọ́ mi tẹ́ ẹ ga dé. Gbogbo ẹ̀yin tẹ́ ò tí ì subscribe sí channel yìí, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ dákun bá mi lọ sórí YouTube kẹ́sì bá mi search fún Tọ́lá Ọ̀jẹ̀, kẹ́ subscribe ńbẹ̀. Tẹ́ bá ti subscribe, tẹ́ bá ti darapọ̀ mọ́ wa ńbẹ̀, kẹ́ wá tẹ rí aago kan o. Aago yìí ni ó máa salami fún yín gbogbo ìgbà tí a bá ti ṣe ètò, tí a bá ti ní ètò. Mo kí ọ gbogbo ọmọdù tó dá ìwà pátápátá pé ẹ mà kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ gbọrọgbọrọ bí ọwọ́ aṣọ. Mo kí wa, a kú ọjọ́ méjì, Olódùmarè á wà pẹ̀lú gbogbo wa. Ẹ ò rí kí ni mo tún mú wá fún wa ní ọjọ́ tòní? Kí ni mo mú wá? Kí ni mo fẹ́ ká jọ gbára máa nímọ̀ràn lórí ẹ̀ lọ́jọ́ tòní? Àní ẹ̀kọ́ wo ni mo mú wá fún gbogbo ọmọ okú òtù òjìrè tí mo fẹ́ ká jọ dára wa lọ́gbọ́n? Mo tún ti gbé yín dé, ẹ ó jẹ àbẹ́ ò jẹ, mo gbé dòdò dé, ẹ ó rà àbẹ́ ò rà. Àìfà ìrà ń lè dè mí Tọ́lá Ọ̀jẹ̀. Olódùmarè á wà pẹ̀lú ẹ̀mí náà kọ́. Olódùmarè ọba tó dá ayé àti tọ̀run, ọba tó ní mí tó lẹ̀mí mi ò ní padà lẹ́yìn mi, bẹ́ẹ̀ kò ní padà lẹ́yìn gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn àṣà àti èdè Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọba lọ́ba nílẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan sí, pàápàá jùlọ mo kí bàbá mi Ọọ̀ni Ọ̀jájá Àkàndé ọmọ wúrà ọlá, akórógunjú ọmọ bẹ́ẹ̀ bógun lọ ńlá láìsọ tí mo lọ́dọ̀ ọba kí n tó bọ́jú. Ọọ̀ni rìṣà wọn dúró kí wọ́n tó kí wọ́n nífẹ̀ẹ́ bàbá mi, wọn ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n tó kí wọ́n nífẹ̀ẹ́ tó iye. Àkàndé ọmọ wúrà ọlá ọ̀tọ̀ǹgá tó bẹ̀rẹ̀ tó bá kí wọ́n nífẹ̀ẹ́ Olúwa. Ẹbọ ni wọ́n máa ń fi wọ́n rú, ẹbọ ni wọ́n máa ń fi wọ́n ṣe. Olùfẹ́ Ọọ̀ni, olùfẹ́ abùrẹ́ ọmọ àpọ̀pọ̀ owó rẹ̀ mọ́ lẹ́ọ̀ni ọ̀rù jẹjẹ. Bàbá mo kí yín, ẹ kú ọmọ ṣe. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni mo rí fọ́nrán, ni mo rí bí bàbá mi kábíyèsí aláyélúwà Ọọ̀ni ìrìṣà, bí bàbá ṣe pè gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá láti jọ jíròrò báwo ni ilẹ̀ Yorùbá ò ṣe ní di oko ẹrú, báwo lọ́mọ odù tó dá ìwà ò ṣe ní di ẹrú, báwo ni ilẹ̀ Yorùbá ò ṣe ní parẹ́, báwo ni àṣà àti ìṣe wa tí ò ṣe ní parẹ́, báwo ni wọ́n ṣe ń gbógun ti ọmọ Yorùbá yìí, báwo ni ó ṣe dínkù nílẹ̀ okú òtù òjìrè. Bàbá pé gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ sì má gbàgbé pé gbogbo ọdún àwọn nǹkan báyìí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Kí ló sì bá? Nítorí ìwọ ojú mi èmi ò jù ọ́ lọ náà ni. Ṣùgbọ́n bàbá gbègbè tí a kìn, bàbá pé gbogbo àwọn ọba lọ́ba, wọ́n sì ṣe ìpàdé láàrin ara wọn.
rí i pé àwọn tí wọ́n pa àwọn ọba aládé mẹ́ta nílẹ̀ ní Èkìtì state, ẹ ó rí i pé ọwọ́ ìjọba ti tó wọn nípa ìfinúkonú àwọn ọba wa ni. mo kẹ́yìn ọba nílẹ̀ Yorùbá, ẹ má gbàgbé mo ṣètò kan fún yín nígbà kan rí. mo ní tẹ́ ò bá fẹnu yín kò, tẹ́ ò bá jọ finúkonú, tẹ́ ò fi mọ̀ ṣọ̀kan nílẹ̀ Yorùbá, kéṣe lẹ̀ ń rí, ẹ ò tí ì rí kàṣà ń bọ̀ lẹ́yìn bàbá kéṣe. nígbà yẹn ni bàbá wa Ọbásanjọ́ tí bàbá wa pàṣẹ fún àwọn ọba pé kí wọ́n dìde, kí wọ́n ṣe àpọ́nlé àwọn nígbà táwọn náà dé, nígbà tó yẹ pé àwọn náà máa ń ṣàpọ́nlé àwọn ọba, ó yẹ kí wọ́n ṣàpọ́nlé àwọn náà nígbà náà. wọ́n ní àbùkù lélẹ̀ tó bá yẹ pé nǹkan báyìí ó bá tiẹ̀ wáyé, kì í ṣe èdè àbí ìhùwàsí ìṣesí tí bàbá fi ṣe ń gbà yẹn náà ló yẹ kí wọ́n fi bá wọn ọba wa sọ̀rọ̀, àti pé kì í ṣe ta gbangba. lẹ́yìn ìgbà náà làwọn àbùkù oríṣiríṣi ń ta bá àwọn ọba kó tó di pé wọ́n fi ìbọn pa ọba aládé mẹ́ta nílẹ̀ Yorùbá. ẹ ò rí pé kàyéfì ńlá ni. ṣùgbọ́n a dúpẹ́ lónìí pẹ̀lú àwọn ọba wa tí ń ṣọ̀kan náà ni wọ́n tún fi ọ̀rọ̀ Ifá yìí tí a mú láti inú odù Èjì Ogbè, wọ́n tún fi tọ́ ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá sọ́nà. pẹ̀yin ọba Yorùbá, ẹ bá já finúkonú o ká bá a lè lọ́lá, ẹ já fikùn lukùn ká bá a lè lọ́rọ̀, ká ti di mú gígùn kó lè bá a rọni lára dúráfẹ́ ìrìndínlógún òròdù tí wọ́n jọ rìn wọn ò finú mọ́ra wọn. àìmọ̀wáhù wọn ni o, àìmọ̀wáhù wọn ni lẹ́ni ìṣáájú tí ń dẹni ìkẹyìn, àìmọ̀wáhù wọn ni. ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, ẹ wò ó, mo gbọ́ interview kan, ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí bàbá wa Sokoti tí wọ́n ṣe fún bàbá wa ẹni ọ̀wọ̀ ni aláàánú mẹ̀kúnnù, bàbá wa Abíọ́lá Ògúndòkun. mo gbọ́ bí bàbá yìí ṣe bá bàbá wa Abíọ́lá sọ ọ̀rọ̀ lóríṣiríṣi, tí bàbá náà sì fún wọn lésì lóríṣiríṣi, pẹ̀lú gbogbo bí bàbá ṣe gba àwọn ọmọ odù tó dá ìwà níyànjú, tí wọ́n gbà wá nímọ̀ràn, tí wọ́n sọ̀rọ̀ náà lówe pé ẹ̀yin ọmọ odù tó dá ìwà, ẹ má sùn kẹ́ ẹ bá lè sún síwájú. ẹ má jẹ́ ká torí pé ayédáyé ọ̀làjú ká máa fojú egbò tẹ̀lẹ̀ rárá. ẹ má gbàgbé Islam ni bàbá wa Abíọ́lá Ògúndòkun yìí. bàbá òfìjọ́mọnìyàn wọn sílẹ̀, ọmọ odù tó dá ìwà, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Olódùmarè, ẹ má jẹ́ á sùn ká bá lè sún o. gbogbo oríṣiríṣi ìròyìn ló ń wá lọ́tún lósì pẹ̀lú bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń gbìyànjú lọ́tún lósì láti borí ilẹ̀ Yorùbá. ṣùgbọ́n gbogbo ìgbìyànjú yìí náà Olódùmarè ń jẹ́ kó máa já sí òfo. ṣùgbọ́n ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn gbogbo ọmọ odù tó dá ìwà. àníṣe gbogbo èèyàn ọba nílẹ̀ Yorùbá, ẹja finúkonú ká bá a lè lọ́lá, ẹja fikùn lukùn ká bá a lè lọ́rọ̀. ọmọ odù tó dá ìwà, ẹja ti dímú gígùn kó lè bá a rọni lára dúráfẹ́ ìrìndínlógún òròdù tí wọ́n rìn wọn ò finú mọ́ra wọn. àìmọ̀wáhù wọn ni o, àìmọ̀wáhù wọn ni lẹ́ni ìṣáájú ṣe ń dẹni ìkẹyìn, àìmọ̀wáhù wọn ni. Odùfá yìí ló sọ fún wa pé ọ̀ràngún méjì, òfún méjì tó jẹ́ àgbà tó jẹ́ àṣẹ láàrin ojú odù mẹ́rìndínlógún yìí, Ifá yìí jẹ́ kó yé wa pé òun gangan ló wà ní ipò tí Èjì Ogbè wà tẹ́lẹ̀. ṣùgbọ́n nípa àìfinúkonú wọn, àìfikùnlukùn wọn náà ló sọ Èjì Ogbè ọmọ ọ̀kẹ́ yìí di ẹni ìṣáájú lónìí. ẹ̀yin ọmọ odù tó dá ìwà, pàápàá jùlọ ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá, ẹ wá wo ìran Yorùbá, ẹ
agbọ́n nínú ìtàn rí pé ìran ọmọ Odù tó dá ìran ọmọ Yorùbá ò ṣẹrú rí nílẹ̀ Yorùbá, wọn ò ṣẹrú ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà gbogbo ibi tí wọ́n bá dé káàkiri àgbáyé, orí ni ọmọ Odù tó dá wà ṣe ń bẹ̀. Kí ló wá dé? Ẹ lọ wo àwọn ẹ̀gbọ́n wa, ẹ wo àwọn ìyá wa, àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ti wà ní orílẹ̀-èdè míì. Ẹ wo bí wọ́n ṣe ń sọ́fà káàkiri. Ẹ wo ọmọ aládé ṣe ń tọrọ jẹ. Ẹ wo ọmọ aládé ṣe ń ṣiṣẹ́ ìgbọ̀nsẹ̀, tó ṣe ń ṣiṣẹ́ kíṣẹ́ nítorí àti jẹ, torí àti mu. Yorùbá sì bọ̀ ó tún sọ bí òwe ẹ̀yin bàbá wa, wọ́n ní bí ìlú ọ̀bá dùn, bí ìlú ọ̀bá dùn, bí ìgboro òdùn, bí ìgbẹ́nù lórí. Bí ọ̀dọ̀ òdùn kò sọ́mọ tálákà tí ó rò di ẹmu. Gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ àfinúkonú ká bá lè lọ́lá. Ìfinúkonú kan lẹ ṣe yìí láàrin bí ọ̀sẹ̀ mélòó kan tí ọmọ ọba aládé mẹ́ta kú, àṣírí wọn sì tú. Ara àfinúkonú yín ni ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá ká mo gbé sàkì fún yín. Ẹ̀sìn ọba sì jẹ́ kó pẹ́. Irú eléyìí là ń fẹ́, là ń tọrọ lọ́dọ̀ yín. Táwọn ọmọ aládé káwọn bá kú ikú kíkú kan, káwọn máa ikú tí ò nítumọ̀. Kí ẹ̀yin ọba wa kẹ́ máa rìnrìn àjò tí ò nítumọ̀ mọ́. Ṣùgbọ́n adúgbẹ́ ẹ̀ tí ń finúkonú, ẹ̀yin ọba aládé ẹja finúkonú ká bá lè lọ́lá. Ẹja fikùn lukùn ká bá lè lọ́rọ̀. Ẹ bùkún lukùn, ẹ pera yín pọ̀, ẹ wo bí tí àṣìṣe wà láàrin ara. Ẹ má wo ipò pé ipò mi ju eléyìí lọ, àbí pé bóyá mo lówó jù lọ, ọjọ́ orí mi jù lọ. Tó bá sì jẹ́ pé ipò ẹ̀ ju ipò tó wà, ó ju ti tiẹ̀ lọ. Fún bí àpẹẹrẹ, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba lọ́ba, tẹ́ ẹ jẹ́ ọba ńlá nílẹ̀ Yorùbá, tẹ́ ti dàgbà, tí ọjọ́ orí yín, ìwé ẹ̀rí yín, ìrísí yín gan tẹ̀ tún ti ju tó yẹ ọba wa Kábíyèsí Ọ̀nìrìṣà Ọ̀jájá ọba fìdí ọ̀tẹ̀ jálẹ̀, ọba wa ẹni ìtàn tó jù ú lọ. Ẹ má wo ti pò yín, ẹ wo ti orí àpèrè tí bàbá wa Ọ̀nìrìṣà wà. Tó bá jẹ́ bí àkíyèsí, ẹ pé bàbá ṣàkíyèsí lórí àwọn ọ̀rọ̀ tó wáyé pé ó bá ń ṣe tẹ́ ò fẹ́. Mo nígbàgbọ́ pé bàbá wa Ọ̀nìrìṣà elétí lukára bí ajere ni wọ́n sì máa ń fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ ọmọdé, gbọ́ ọ̀rọ̀ àgbàlagbà. Nítorí pé ẹ má gbàgbé pé àwọn àgbà bọ̀ wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. Àjèjì ọwọ́ kan ò sì gbẹ́rù dórí. Ẹ pera yín ṣàkíyèsí, báwo nílẹ̀ Yorùbá ó ṣe da ìgbàlásọ̀, ìgbàlẹ̀wù, ìgbàlódéré kókò nílé lọ́rin. Pé ìgbà tí wọlé léyìí, alára ló gbà á tiẹ̀, ajérò ló gbà á tiẹ̀, ọwọ́ rọ̀gbọ́ àgàkọ́ náà ló gbà á tiẹ̀. Ẹ ó wàá pera yín, ẹ ó bára yín sọ̀rọ̀ tọmọ tìyá, ẹ ó bára yín sọ̀rọ̀ bàbá tọmọ, ẹ ó bára yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olórí onílùú tí ò ní fẹ́ kí ìlú rẹ̀ ó tú. Lórí báwo la fẹ́ ṣe tí ìran Yorùbá ò fi ní di ìran ẹrú ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àbí báwo ni ilẹ̀ Yorùbá ó ṣe dá wà tí wọ́n wà ní òmìnira ara wọn. Báwo la ó ṣe fòpin sí ìjínigbé, ìfipábánilòpọ̀ àti ìpànìyàn ṣòwò ní orílẹ̀-èdè Yorùbá yìí. Ohun tó jẹ yín lógún nìyẹn. Báwo ni àṣà àti ṣe àti ẹ̀sìn Yorùbá ò ṣe ní parẹ́ tí ò ní parun. Ohun tó jẹ yín lógún nìyẹn. Mo sọ nínú ètò mi kan tó kọjá pé gbogbo àwọn tẹ́ẹ̀rí tí wọ́n ń górí èèyàn yìí, tí wọ́n ń pa èèyàn yìí, tẹ́ wá béèrè lọ́wọ́ wọn pé kí ló fà á, kí ló mú ẹ ṣerú nǹkan tó ṣe yìí, kí ló mú ẹ dánrú ẹ̀ wò. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa sọ pé iṣẹ́ èṣù ni, àwọn ò mọ̀, kò yé wọn mọ́. Ẹ̀yin ọba, mo sọ fún yín pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀yìn yín, nítorí pé
ẹ̀yin ọba ó ní àwọn ohun tẹ́ ẹ bá nínú ìlú yín ni pé àwọn àṣà àtìṣẹ̀ṣe tẹ́ ẹ bá nínú ìlú yín, gbogbo àwọn ẹbọra àwọn àlùjọ̀nú tó yẹ kẹ́ ẹ ṣètùtù fún, tó yẹ kẹ́ ẹ fún ní jíjẹ mímu wọn káwọn wádìí gbà lọ. Wọ́n ti ń wọnú ìlú wà, wọn ò sì kó sínú ẹran, wọn ò kó sínú ejò, inú ọmọ ènìyàn náà ni wọ́n ń kó sí, wọ́n tó fi ń sọmọ ènìyàn níbi síra wọn. Rúrú lọ́bẹ̀ ni ẹ̀yin kábíyèsí wa, ìlú ò sì ní burúburú kápòrò ó má kà. Tẹ́ ẹ bá ṣètùtù, tẹ́ ẹ fún tasarán wọn ò wá bí gbàgbọ́ ìlú ó sì lálàáfíà. Gbogbo àwọn tí wọ́n ń górí èèyàn yìí kì í ṣèfẹ́nu wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn wá ní wọ́n ti tàjẹ́ wọn sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ló ti dèrò ẹ̀wọ̀n lórí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí yìí. Nípa ìfinúkonú yín, ìfikùnlukùn ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá lẹ́ ó fi mọ̀ pé àsìkò tó yẹ ká fún òṣàlú ní tó yẹ ká ṣèbọ̀ rẹ̀ ní ẹ jẹ́ ká ṣèbọ̀ rẹ̀. Ìyẹn ò ní ẹ má ṣẹ̀sìn yín tẹ́ fẹ́ ṣe mọ́, ìyẹn ò ní ẹ má ṣe kìrìsìtẹ́nì, ẹ má ṣe mùsùlùmí yín mọ́. Tó bá jẹ́ pé àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá wọ́n fẹ́ bínú, ìyẹn ẹni tó bá ti jẹ́ bíi mùsùlùmí ò ní gun ipò ọba aládé nílẹ̀ Yorùbá, nítorí pé ipò alálẹ̀ ni ipò ọba nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn òòṣà yìí, àwọn ìṣẹ̀ṣe, àwọn irúnmọlẹ̀ yìí ò bínú. Wọ́n ti mọ̀ pé ọmọ mélòó lẹ̀ dúdú tí ò tún yìn kan nù, mélòó ni yín ti tún máa pa yín dàgbù máa ìwà ṣe àyìn ọmọ tẹ́ ẹ jẹ́ ẹ̀jẹ̀ mi bó o nítúnṣe máa ṣekú pa yín nítorí ẹ̀sìn àbí ìgbàgbọ́ mi tẹ́ gbà. Rárá, àwọn ò ní ronú bí àwọn èèyàn míì. Bàbá kan ayẹmọ kan ní pọ̀ síbí. Rárá, ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá ẹ finúkonú ká bá a lè lọ́lá, ọmọdù tó dá ìwà ẹ fikùnlukùn ká bá a lè lọ́rọ̀. Gani Adams, Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò àti olóyè Sunday Ìgbòho ẹ finúkonú o kẹ́ ẹ bá a lè lọ́lá, ẹ fikùnlukùn kí Yorùbá bá a lè lọ́rọ̀. Ẹ jájọ fìdímú gígùn kó lè bá a rọ́ni lára. Àtẹlẹ́sìn mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe ìwọ̀n Yorùbá ẹ jẹ́ àfinúkonú o ká bá a lè lọ́lá, ẹ jẹ́ àfikùnlukùn ká bá a lè lọ́rọ̀, ẹ jẹ́ àtìdímú gígùn kó lè bá a rọ́ni lára. Àsìkò àwẹ̀ láwẹ̀ yìí, ṣé tó ń bá lọ́mọ ọ̀yá tó jẹ́ mùsùlùmí kí wọ́n á torí pé bóyá ó wà ní ó jẹ́ mùsùlùmí ìní kí pé tó ẹ kú òǹgbẹ o, àbí màá torí pé bóyá ojú ọ̀rẹ́ mi o jẹ́ mùsùlùmí àbò o jẹ́ mùsùlùmí àsìkò tó nítorí ẹ̀sìn mi ò wá ní kí ọmọ. Rárá, ìṣẹ̀ṣe ò kọ́ wa bẹ́ẹ̀. Àṣà ìṣe àti ìran Yorùbá ẹ̀jẹ̀ tí ń bẹ nínú àgọ́ ara mi yìí ò kọ́ wa bẹ́ẹ̀. Ọmọdù tó dá ìwà ẹ jẹ́ àfinúkonú. Gani Adams, bàbá wa Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò àti olóyè Sunday Ìgbòho ẹ jẹ́ kó gùn ó mì, ẹ jẹ́ kó gùn ó sinmi. Ẹ finúkonú ẹ fikùnlukùn bí ìran Yorùbá ò ṣe ní dẹrú, tógun ò ní jà wá nílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé ìgbàlásọ̀, ìgbàlẹ̀wù, ìgbàlódé náà kókò nílé Ìlọrin. Ifá ni ìtarúkú ńláwo ìtarúkú. Sunday Adisa ọmọ Adéyẹmọ, Ìbà Gani Adams ìtarúkú láwo ìtarúkú, Ìbà Gani Adams ìtarúkú tátátá adáfún ìgbà ń sanwó-rò di Ọ̀yọ́, ìgbárúlá, ìgbárùkàn, ìgbárùsù tàkìtàkì. Gbogbo ló nígbà nínú ayé yìí. Gbogbo ẹ̀dá tó Olódùmarè tẹ́ pátápátá ló nígbà tiẹ̀. Ẹ wo gbẹ̀rún bẹ̀, ìgbà òjò láwa yìí, ìgbà ooru ń bẹ, ìgbà ọyẹ́ ń bẹ, ìgbà kan ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, ẹ̀yin olóko nílẹ̀ Yorùbá, ìgbà ẹ̀dá nì ẹnìkan ò lólé ayé gbó. Ìgbà títí lélẹ̀ yìí, ẹ má gbàgbé pé tẹ bá ṣe dáadáa ìtàn ò ní gbàgbé yín, tẹ ò bá ṣe dáadáa náà ìtàn ò ní gbàgbé yín. Mo bẹ̀ yín ẹ má wo tẹ̀sìn, ẹ má wo tẹ̀yà, ẹ má wo ti ipò.
ẹ jẹ́ ká finú konú ká bá lè lọ́lá ọmọ Yorùbá, ká fi kùnlùkùn ká bá lè lọ́rọ̀. ẹ jẹ́ àjọ fìdímú gígùn kó lè bá àrọ́ni lára dúrápọ̀ ìdílógún òròdù tí wọ́n rí wọn ò finú mọ́ra wọn. àìmọ̀ wàhù wọn ní o, àìmọ̀ wàhù wọn ní lẹ́ni ìṣáájú ṣe ń tẹni ìkẹyìn. àìmọ̀ wàhù wọn ní agbèmí ṣe tó fẹ́ máa rèlú ìdáró, àlùkò mi ṣe tó fẹ́ máa lọ ìlú ìkóṣùn nìyẹn. lékelèké mi ọ̀jẹ̀tọ́lá ṣe tó fẹ́ máa lọ ìlú ìkẹfún. ẹ wò ó dìgbà.